4 to 5 ni owo mi di 75 naira eno 75 naira ni mo ti fe yawo eno 75 naira ni mo ra 3 in 1 eno 75 naira ni mo ti ra black and white television eno 75 naira ni mo ti ra KDK ati national farm tamo ta mo se ni tai la mo bura ko je eni to da 12 members and la fans club omo gun ajopo mo se je chairman nigba ta ko lenu sokoto elenu nla la bo si iya ba nbo irun wa awon pong ala center fighting iru omo ta ti emi se o yato si pe ki abo ewu kale omo ta ti emi se ni pe mo gberu si be to ba gbe si be wa sanwo lori ile yin ati lori ile baba wa mo se conductor mo ti to 78 to 79 ayin la omo bura omo e lo kokko fi kon pe oníkálukú ni ó nítan tiẹ̀ èèyàn kí sì wà láyé kó mà ní ibì kan tí ó ti ṣẹ̀ wá àwọn yorùbá sì máa ń sọ pé bí ọmọdé ò bá bá ìtàn á bá àrọ́bá àrọ́bá sì ni bàbá ìtàn lọ́pọ̀ ìgbà àwọn ọmọ kéékèèké ò mọ ìjẹ́ pàtàkì sísún mọ́ àwọn àgbàlagbà ká béèrè báwo ni wọ́n ṣe lè gba tiwọn àti ẹ̀kọ́ tá a lè kọ́ láti ara wọn ìdí nìyẹn tẹ fi rí bàbá wa pẹ̀lú wa lásìkò yìí láti bá a sọ. Orúkọ mi ni Mosini Apostu Famuyiwa Samson Akanji. Ọmọ onífàní. Ọmọ olóyè Ọṣínbó àkọ́kọ́ lòun. Onífàní. Bọ́tẹ́ ti di Christian báyìí. Náà tó di Christian. Pẹ̀lú Seraphu ni wọ́n bí mi sí. Onífàní àwọn bàbá mi. Bàbá tó bí mi lọ́mọ. Kí ló wá dé tẹ̀yìn òṣòní Fátẹ́wá di apostle sí? Tó ẹ mọ̀ pé ọ̀nà tí àwọn bàbá wa gbà láyé àtijọ́ ó yàtọ̀ sí ti àwọn ọmọ tí wọ́n bí kalẹ̀. Torí mo ti gbórin òbí kan náà òbí ń jẹ́ Bínísà òbí Fábíyì. Fábíyì. Nínú rẹ́kọ̀dù òbí kan wá ní òun dúpẹ́ lọ́wọ́ Jésù tóun mọ̀nà máa ń wò pé àwọn bàbá tó jóní fáyìn àwọn ò mọ̀nà náà bí wa sínú. Kì í ṣe pé wọn ò mọ̀nà ṣé ọ̀rọ̀ mi yẹn wọ́n mọ̀nà ẹ mọ̀ pé ayé ìgbà tiwọn ó yàtọ̀ sí ìgbà tiwa ojú ètí ìlà. Iná fi ń ṣe fá. Ohun tí wọ́n fi bí wọn àwọn tó bí wọn. Sójú ti wá funfun báyìí. Wọ́n ò fi ẹsẹ̀ wọn lé ìlànà. Ọ̀nà ìlànà. Bọ̀tà ìfẹsẹ̀ wọn lọ́nà ìlànà ẹ̀ náà ibẹ̀ náà bí wa sí o. Ibẹ̀ náà ni wọ́n bí wa sí. Àwa ti wá kúrò bẹ́ẹ̀ báyìí. Àwa ti wá kúrò nígbà tí a ti gbà ní orúkọ Jésù. Jésù olùgbàlà. Ní olùgbàlà wa. So ifá yẹn ń sìn àti gbèsè ẹgbẹ́. Ifá àti gbèsè ẹgbẹ́ kan. Torojú dúdú. Torojú dúdú. Bọ̀tí inú ojú dúdú yẹn láti bí a. Nínú ojú dúdú sí inú kòkó dúdú. Lẹ̀bọ ti ẹgbọ Fábíyì ẹwà ẹlẹgbẹ Fábíyì Amosun Ogúnṣọlá Ogúngbèmí Egúnṣọlá ìgbọ́n ti wá di Christian irú ẹ̀yìn sìn ẹ́ ti dàpọ́sù báyìí mo ti dàpọ́sù báyìí torójú dúdú ń gbà yẹn àbí bàbá bẹ́ẹ̀ni bọ̀ sínú ojú dúdú yẹn ni náà ni gbogbo wa ti jáde ni wọ́n bí wọ́n ṣé gbogbo fámílì pátákó àṣẹ tó ń ṣe fáyẹn mọ́. Àwọn kan sì ń ṣe. Ṣé ká sọ pé àwọn tó ń ṣe ojú tí wọ́n sì dúdú. Kì í ṣe pé ojú wọn dúdú wọn tẹ̀lé. Ìlànà bàbá ńlá. Ìlànà àwọn bàbá ńlá wa. Ẹ̀yin ti wáyé kú nbẹ. Èmi ti gbẹ́sẹ̀ kúrò. Ẹ ti gbẹ́sẹ̀ sókè. Àbá ti gbẹ́sẹ̀ dàpọ́sù. Bàbá báwo lẹ ṣe ṣe kékeré. Bí mo ṣe ṣe kékeré, mo dàgbà sí abúlé bàbá mi ní Kúrere. Nígbà tí wọ́n bí mi. Bẹ̀tẹ̀ ńgbà tó di pé mo bẹ̀rẹ̀ sí ní dàgbà mo lọ sí ìlú ìyá mi tí wọ́n ń pè ní Kájọlá after ọ̀tà tàbá dé àtàn àyà sí ìyànà abúlé wa. Nígbà tí mo wà ní kékeré ta fẹ́ bẹ̀rẹ̀ skul nígbà yẹn ní Kúrere. Ìkan nínú àwọn ẹ̀gbọ́n dádì mi òun ni bàbá ìjọ African Church ní abúlé bàbá mi. Nígbà tí àwọn òyìnbó dé tí wọ́n gbé ṣọ́ọ̀ṣì wa láti Akin Abéòkúta níbà sí abúlé wa ìlú ló ẹ̀ǹtá ìsìn wa. Mo wà bí
mo ku je kin to omo mi to joko omo kunrin kekere inu lo e ta si wa nigba yen won pe wa ni je le osi mi je ke ba le osi mi no awon egbon wa ti won wa ni school ngba yen okay na wa ni standard ngba yen inu ni mo fi ta si wa ti won ba tin lu ni egbon so awa no mo ma si tele ben kini on to fe se omo lo po le pepe e kuku ma ko won lo awon egbon wa fi n ko wa lo si school ngba awon da wa si class won da won sa da wa si class kan igba won se infant 1 infant a b c d won sa da wa si school to ba di pe asiko je won ti to won ba pe ka lo jeun a fi owo boja pe teacher wa odoju re ti sawa aroju re lo te nfo boju ah omo kilo omo de mo awon oyinbo lo nsanwo onje wa wow nigba so iya mi je enikan ti o pelu awon to nge onje wa si school ngba yen o ma ja saro ngba yen na ah ti mo wa na je die elepo yo da fun baba mi asare ileko to ba ti to asiko nje aba kan to ba se se pe tori iya mi awon meji ni won je uruko kan iya mi alake dudu alake pupa alake yink e mo school penny john ti won gbe gisindi ben ti a ti bo nu yink ti o ma fi ko wi to ba ti di pe asiko nje to awon so ki ya mo pa atewo iya oni re si ti de obere si ta sansan aduke alake iya oni re si ti de e wa gbonje awa gbonje a to se primary school 1 2 3 mo fi ko ni oko lo si ilu mushin wo mushin kan na yi leko e lo todun melo mushin ah mo pe ni mushin mo pe mo se ran ti ya yen sa around 59 1959 16 we are talking about 65 years ago bene sir mo se nigba mo se wa rough so ko se be mo sise bere ki se pe mo sise bere awon lo mo ta ni mo se ni 1959 then so 60 ta mo pe enikan ni baba osa ni agege oni olori awon omo ta nigba yen so awon omo ta po gidigidi ni time yen awon to je omo ta yen awon bus conductors then awon agbero then awon gba owo isakole won sese ngba ni owo eyan so omo ta ti o chance iru eni yo mura awa na ni gbogbogba yen agbona die gbona nu kini ni agbona ninu pe ipata okay ina se jagiri jagan a se die ko si nti o se fi pamo ni e ma njeja ijeja temi yato iru omo ta ti emi se o yato si pe ki a bo ewu kale ka bo ewu tabi ka fa aso ya mo re ni lara ka bo sokoto ka so pe je ki n pago omo ta ti emi se ni pe won gberu sibe okay to ba gbe sibe wa sanwo lori ile yin abi lori ile baba wa o ti yemi owo ta le yin gba owo ta le mi gba o ti yemi o ti yemi ama ki a bo sokoto kale corporate omo ta ni tin corporate wa awon ta ti yemi so ti bobo gba yin na e ma somo gbogbo gba adugbo wa ni a ka se awon adugbo wo ni na ni itire tire si mo si yen so lohun sugo si olohun sugo idi oro olosha alakija wa
si oni panu pan groove iya kisu abade ah eyan oko mi eyin le won ati egbe tabi egbe le won a le gba yo si pan groove maybe ona office so ni yen emi na se ko die on kan ti gbogbo time ya ti da in bo gba ta na da ya rough gbogbo re an bo lo nsogo salem se olon sogo salem baja meji baja baja beta meji beta beta beni beta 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 meji beta eyin o se conductor o mo se conductor eh se gbe mo ba se yin ko ni boda yo ti mo ntele ni abiko se si wa danfo wo 1998 ah mo wa danfo wo 73 ayo mo si kere ngba yen to ba je wo danfo wo to ro ga mi ti mo ntele ni 1998 2000 boda yo na 70s ni temi le wa danfo leko mo wa danfo leko igba ni won chese ko asiko laye jade eh asiko laye baba taju ile wa ki shu igba ni igba wo la wa igba yo da fun sa awon adedubu kasintin yeah igba ni won je 75,000 naira face to face nigba yen so 75,000 ti won je ni won fi ko boss jade so owo yen lo wa gun won ta lo gba yawo ojutola taya Atada ti de kola de jojo yi to tun wa gbe wa lote yi o ni agbara o o ti se be ri o ko gbogbo agba lo si ori oke olumo ore to olorun a se feyin ololufe to kasnati ato alo layo abo layo yi to tun wa gbe wa lote yi o ni o fe ko gbogbo agbalagba arugo lo si swimming pool ilé ìtún máa dùn máa lárinrin o ẹ wá kẹ darapọ̀ mọ́ wa kẹ jẹ́ ká lọ kasnati gẹ́gẹ́ bí ìse rẹ̀ kasnati sugar ẹ má gbàgbé o lọ́tẹ̀ yìí sobe pool ló máa kó wa lọ àjọmọdé bẹ́ẹ̀. Ẹ̀bọ̀ bá ti yá ó ti yá. Ìjẹ̀bú kan náà jọ ni wọ́n. Ok. Bet 75,000 yẹn náà ni Odutola wa fi pe wọn lẹ Odutola Taya ló fi pe wọn lẹ́jọ́ padà pé tó. Ẹgbàyàwó olówó ni torí pé ẹjẹ face to face 75,000 yẹn náà ni wọn dá padà ẹgbà ni mo jẹ first conductor níbo ní àwọn ẹyin mọtò wọn ìyẹn adébútú ìyẹn ní àwọn combi bus ni mo ṣiṣẹ àwọn adébútú ń gbà yẹn wọn ti ń gbèkó so lẹyìn asiko laye yẹn ni mo ti ṣiṣẹ titi mo ṣiṣẹ lẹyìn bus then mo ta newspaper so láti agége máa fẹsẹ rìn lọ sí ìkẹjà ṣé kọrọ lẹ máa ń gbà ní àbí street kọrọ ọgbà ibi ọ̀nà guinness ni máa gbà mo kọ̀rọ̀kọ̀rọ̀ mọ airport lábàbí pwd bí ojú irin ẹ bá ti dé ṣógúnlẹ̀ tẹ dé ladípọ̀ tẹdálàsì àtẹwọ bọládé ẹtì mọdọ ṣòdì padà sí asikwe house wà láti dé bọládé ọṣọdì sí ṣógúnlẹ láàrin elephant house cement then èjì àti tó báyìí láti tó kìnìún báyìí mo ti tó 78 to 79 years ẹ lóra yín lò kúrò ní ọtẹ fi strong báyìí lóògùn ni àdúpẹ́ ní ọwọ́ ọlọ́run kì í ṣe pé bóyá mo ń lo oògùn kankan but àwọn companies tí mo ti ṣiṣẹ́ àwọn ṣe exercise torí ibi tí mo ti ṣiṣẹ́ gbẹ̀yìn tí mo fi wálé orthopedic hospital wa máa kó jẹ́ ọgbà ńlá so by 4:30 màá ti dìde ńlẹ̀ yàrá tí ń pè mọ àkọ́kọ́ fún jogging kò já ọmọ wa yìí ètà tí ẹ lò mí yóò ṣì máa nà ọ́ lẹ́sọ̀dún fanfani wà nù ká máa ṣe exercise. So àwọn ìjíjà tí a jọ ń ṣiṣẹ́ so wọn tó bá ti di 4:30 kí wọn tó pè mí àkọ́kọ́ wọn á pè mí àsáré grand hospital àsáré ìpínlẹ̀ márùn-ún àní team egyptian elocene òun ni leader wa tẹ́rí gbogbo ìgbà yẹn nǹkan rírà ìgbà yẹn là ń lo 12 pence
kobo mejila o to je ikupile to 1 naira nisin 12 kobo yen gba yen awata family kan a le jenje tan ti family yen re to awon to wa nule ti family ta te baba ju ba lo a le jenje kobo mejila yen tan okay egbadun se ka so pe egbadun gba tin agbadun okay awo gbadun ah no no ah le gbadun ni si es awon gbadun te gbadun gba yen na ka wa wo gba yen ati sin ka wa awon to gbadun ju to eh se ri gbadun ti agbadun ni gba yen ikan ire oko wa okay ni gba bo ile ni won ti tatan nisin nitori ni gba yen e ba lo si village tabi ru en to ba je olori adugbo yi to je baale ladugbo ta wa yi se oro mi yen sa e ba dodo e o le pe e bule mbi ebule lo ebule bi ebule lo won dako ke mi dako then yes sir nkan si fun gba yen tori pe owo wa ngba yen equivalent to dollars ni moto rira ngba yen ko moto rira ngba yen 6000 ash 3005 cement ngba yen ko cement ngba yen is 1 naira patapata yara cement yara ni 1 naira or 2 naira ti ba ma ra le ngba yen gan so le ma to 5000 sha ile to 1000 ngba yen then to ti pe gba yen bi eni fun yin nile lo fe ni e sha lo kole si e sha lo kole si to ri omo mi ran ti nigba ti dad mi wa laye ti awon eyan ba de tan pe won fe ra le baba o mu oko ani ke a sha oko ta ba sha oko a so bayi ani ke ani ki omo kan to oko yen lo so bi to ba de ni ibi to ba de wa so bayi a tun ni ko omo kan to oko yen lo ibi to ba de wa so bayi ani ke omo kan to oko yen lo ibi to ba de nigba yen nigba yen na baba igbadun te ngbadun gba yen o dun looto but ta ba wa ye sin te ba fe receive ko ngba yen lati loyinbo ba o le se ma ngba ah post office ni post office le se ma lo post office le se lo to the landphone in landlo now ni sin ko te ba fe bara loyinbo so ah bro se bi lo wa lowo yin lomo mi pe dani le se ke se ni so igbadun te igbadun gba yen na awa na igbadun sin yo se mo be ngba yen ma lo post ton ba fe fi letter ranse sin ngba yen e ma lo wo post office ni shon ti mu wa le yin tabi won e ti mu wa o le lo se kan si mi le loṣu mi jo le loṣu meta ki letter yin to ni sin o ti ya ni time yen high life ni nigba yen ta ma ti agege lo si idumota ereko ni eko alojo ijo kokoma nigba yen aye high life ni aye awon ike dairo awon baba sala to wa di baba sala ti san ni olaya mo sise olaya ni nigba yen nigba ti san ni kuro labe lo di ere ori itage odo baba sala ni san ni ti kuro oga ni san ni baba sala je fun san ni le fi ri pe nigba ti mo gbe orun mo ru e lo e mo pe san ni lo wa yidi on lo san wo e lo je ki emi baba e gun je te ba wo ni garage mo shin upstairs e lo wa ni apa bayi iti wo alakija nigba yen nigba yen awon paso ti de ngba yen awon baba won gan sese bere re were ngba yen awon awon barista ko linkedin ase nbo ni won sese nbo ni ngba ni won ji were ere were o ngba ti san ni ya kuro lodo e lodo ni theater ki lo nse tele o ni mo si se olaya a life ni o awon o pelu awon to play a life then awon lorin mi wo lo tun wa ngba yen awon teko niyan bi ibadan ko epo akara kara dauda kun mu epo akara dauda kun mu epo akara nla mo ayin lo mo wura nko ayin lo mo wura o n gbera la abekuta ni ti e o na wa si omo ta mushini ni ayin lo mo wura je eni to da member 12 members ayin la fans club omo ogun ajobo ni agege
Then, mo si je chairman. Nigba yen, nigba ti mo de Sokoto in 74 February 8, 50 years ago. Mi o lero pe ma sise media. Eh igba won fi se beyan ni ni North. O le ti bi se kan bo si bi kan. I believe we en to ba wa lati le Yoruba. The brain is there. You are educated somebody. Asi laju. Ori ba ti mo de Sokoto, kobo funfun ni mo na de Sokoto. Kobo funfun aluju. So kobo funfun yen o je pe on to se pe o niyi nigba yen gidi gan. So igba ti mo de Sokoto bra mi ti mo tele won sise woli. Won wa ni ilu Ilorin nisin. So awon to bra mi sise fun ti se yen dahun awon na pa. Aburo yin yi. E je ka fi si ibikan won fi mi si custom ni mo fi bere nigba ti mo de Sokoto mo wa ni communication room. Okay, ibi to da na fi yin si ibi to da ni won fi mi si won fi yin soju city o se se ke to n ta rice be yen bo ma ma pin kan yin na ko si bi omode se la egun to ko ma so nu ki aja na ni pon la nbe be ati be ni eni kan ti bra mi ran lowo ti won ni gba ni minister of information o je tapa an pe oko e ni dele angulo ti custom ni mo ti wa de nc Sokoto mo across lo jos. Okay, shanti jos tun ya den kaduna den kila won nkan te nse ni media ngba yin cameraman long shots medium shot. Yes. The camera ni mo wa. Camera. E tan ba fe ka news awala wa ni newsroom. Okay. E ma ti record awon eyan nla nla ni e tan ka news lenti. Ah. A record awon eyan nla. Awon eyan nla ngba yen. Won believe pe o ni bere lowo won sa. Ngba te ba pari recording. Bene. Ba tin si recording. Ti won ma to ba ko. Ma fi appreciate. Ma fi appreciate pe nti e se. Won ese yoro pe bi media se ri ngba yen ni isin ko ko ri be mo nsin ah media ti yato nsin media ti media fi yato nisin is a long after. Yes, o da bi ti tele ato ti e ba invite commissioner si media lati pe ke interview o le so pe oh please I don't have chance now but come so time. A fun ni appointment yen te ba se ke to de office e a ti pe se to ma fun ni kale sile en pari bayi be se je oga nbi bayi lodo wa nbi bayi en lo ma fun ni envelope yen ben a fun ni ti yin loto a fun tan mo a fun ni ti awon omo loto se gbogbo awon ga lo n fe envelope jise ngba yen ah awon fe envelope jise. Okay, o to si wa ngba yen. O ti to wa ni gbogbo gba yen. Tori oga o pe in office pe ohun o ni je owo yin moto mu. Then gbogbo gba yen ta ba fe se program ani cafeteria ti ta ba tin sise afun ni ticket ba lo jeun. Program mi o le je ago mewa le lo ma bere ati ago meje aro. Let ti mama prepare le. Let ti mama prepare. Ibe le ti ma ri general manager. Yo bo agbada kale ben. Yo mo brush yo mo kun pako ngba ti en to je gm e ba tin kun pako loda ti wo ma joko se iwo to je cameraman abi o je ordinary labourer ki lo ade fe dide e o se bi cameraman kan lo joko eh eh o se ti camera e kale bi se gbe ti bi mi mo je omo loye lotun losi ile iya mo je omo loye ile baba mo je omo loye igba keji balẹ abule baba mi o wa ni agege yan ni senior brother mi ni ki se gbogbo eyan lo le wo inu oko a pe oko yan ni alubata boloko na wa o wa kurere lo wa abule daddy mi lo wa se titi disin alubata idi ti wo fin wo ni pe awon ti won bo nigba yen ti oro mi ki daddy mi to ku àwọn ni wọn mọ tí wọn fi ń bọ òkè yẹn òkè yẹn sì ń rú èéfín dìsìn èèyàn ò dẹ lè débẹ èèyàn kan ọ̀rọ̀ yẹ
sey le de be ah emi gege bi omo ni le omo ni le omo ni nkan awa ta je omo ni nkan la le wo so okay kan ibi kan wa ni nsin te so fun pe ko sen to le de be ko si eni to le de be lai se gbo olodumare gbo olodumare obirin gan lo ni o le de be mo ri babo ninu gbon ye o ke bi to joko sen to ngbe bi gegele okuta ma tin gba yen ko ta ba fe se pati owo ta gbe bo le leyin boss ngba yen ta ri nibi karin bi be se je baba wa te je osise a fi se baba sale wa awa ba yin ninu ile pe to daddy bye ni eni ti o ni se ta ri pe ko ni kankan a le da pe awa boss ko wa ladugbo a fe se party a se party a da party le ladugbo mi ba party ki le nse nigba idunun ni nigba te ko ko se be bi mo e se gan ki se pe a bi mo a nse ko mo pe a sa da party le every Friday a wa wa eni ti o ba ni se laarin wa la fi se chairman but a fe ki asiri e o du a fun lowo a fun laso wow a wa fi se chairman ki lo ma fowo yen se te ba se party to a ni ko fi le loju agbo a ni ki lo ma fowo yen se okay kan fi pon le ni a fi pon le okay gege bi eni ti ko ni se lowo okay en leyin jo party nko ki wa a leyin jo party ta ba ti se party tan owo ta dajo yen na o na lo da ni ko lo fi wa business se ko ni se pe ise ti a wa nse ni yo sese mo duro de oh that's good ki lo ade te se yen mo ah ti mo fi ko loke oya se ti mo sese mo ko loke oya nisin ke ti pushu me fa tan ibo loke oya se le ausa loke oya eh le ausa loke oya Bingo, isale oya le do. Tan outla bitter tea ekun akikanju tin woye ija pelu awon isan bi kidirin eyi to ni stone ninu kidney stone yo betre tesi ya mo igbe danu ohun kan na si tun ni o lo sise fun liver aisan jedojedo a tun ma sise fun heart iyan isoro ailemi soke sodo dada tan outla bitter tea to tun sise fun ipunpa giga high blood pressure bakan na gbogbo eyin te ba ni isoro iseto ta mo si prostate cancer gbogbo awon isan ta la kale yi patapata ni yo wo gbogbo isan Ishuwara riro nko egbogi la outla bitter tea ni ke gbelura o gbogbo eyin te wa ni magic star lati re egbogi la outla bitter tea ra e kan si won ni number 45 Middleton Garden magic star M241AB tabi ke pe sori awon number to wa loju iworan yiye ati Nigeria's number yi pelu 0803-319-4355 tabi 0802-626-5000 egbogi la outla bitter tea ewe ati gbopon bele won fi se agbekale re pelura loni ko je yi si imo ijile ti wa nti wa imoran ti mo ri fun awon olori ile wa ni pe ki won fi enu ko si bikan ai fe enu ko lo mu gbogbo e se segesege ri pe opo nkan ko si lowo awon governor tori pe I empower governor the president lo governor ni agbara ri pe laye john nigba aye awon baba wa the first oba adesoje aderemi oba ife o je governor o si ni o si tun je oba ben o ni office governor che governor nigba bi prime oloruko ton ma pe won ba awolowo ni premier nigba che governor na pe won governor na ni asiko ni governor general governor but igba yen ni asiko awon aye adesoji aderemi gbogbo nkan yato onje yanto awon lori wa kan fi imo so won si fi ohun ko pe yoruba lokan yoruba na lo si wa nbe ki won mo dojuti omo yoruba okay tori pe awusa so pe they are born to rule baba wa obasanjo ni o da asiko yen duro lenu omo yoruba lo obasanjo to toro ni mo mo family house baba won o wa legbe church ta ba ti de ya na yen te ya bayi church yen agbole baba obasanjo ni school kan wa ni kekere bayi primary school ni
October 1st, 1960. Nígbà tí Nàìjíríà bómìnira, báwo ni nǹkan ṣe rí? Wọ́n fún wa ní òmìnira láti 1959, gbà ní Ghana gba òmìnira tí mú. Wọ́n ti free wa ní around 40s ní àwọn òyìnbó ti free wa. But wọ́n fún wa ní freedom. October 1st, mo lè ní wà. Mo wà ní ọ̀tà. Ni tori 63 ni mo pass out to primary school. Okay. Gbà tí wọ́n fún wa ní independence, a wà ní school. Wọ́n fún wa ní flag. Okay. Tí wọ́n fi gbígbẹ́. Wọ́n fi rọ́bà ṣe orí igi ẹ̀. Wọ́n ní kẹ́ mú dání. Wọ́n ní ká mú dání. Wọ́n fún wa ní ká mọ̀ jù. Then bàbá wo lọ́wọ́ pẹ̀lú helicopter wọn. Wọ́n fly up pẹ̀lú helicopter wọn. So wọ́n fi èéfín kọ, wọ́n ya àwòrán bàbá sókè. Wọ́n fi èéfín kọ àwòlọ́wọ̀ pẹ̀lú fọ́tò wọn. Wọ́n wá ń da pépà kalẹ̀. Ọjọ́ táyìn lọ ọmọ wúràkú ń kọ níbo lè wà, báwo ni nǹkan ṣe rí lọ́jọ́ yẹn? Nígbà táyìn lọ ọmọ wúràkú mi ò sí ní ìgboro ẹ̀gbà. Òkè ọ̀yà lẹ́wà. Mo ti wà ní òkè lọ. Ìtàn tá a gbọ́ ni pé ọmọọṣẹ́ ibi tẹ́gbẹ́ ti ń ṣe fàájì ẹni tó ń bá búùkù eré ló là nígò lórí. Báyé wù. Then ọ ṣe pé àmọ̀ pé wọ́n hàn gùn náà ni. Tí o fi kú. Ibi tí mo lè sọ pé àìlọ ọmọ wúrà tí mo ti pé gbà tó kú ohun tá a gbọ́. Irú olórin wo làìlọ ọmọ wúrà? Àpàlà ni. Ó ń kọ. Oye àyìnlá ọmọ wúrà ń kọ sọ. Ẹgbẹ́ aláàdó fẹsẹ̀ kanlẹ̀. Ẹgbẹ́ ó tún kọ̀ kan tó pé ọkọ̀ táwọn ọlọ́lá fi ń dàkókò lọ síbi iṣẹ́. Dánfò ṣì eré máa bá bàbá ẹ̀ ló mú so. Mọ́tò tí wọ́n rìn láyè mọ́ yí àpò. Ọ̀rẹ́ mi má bà wọ̀n dánfò mú sọ. Bàbá tòbí yín ẹ sọ fún pé kó rárú ẹ̀. Ìyá tó bí yín ẹ sọ fún pé kó rárú rẹ̀, àbí wọn kì í ṣe ohun rere lágbólé yín ẹ̀wí àgọ́. À ń fo tó mowó wálé tó tún gbàyè ni mo sọ àwọn ẹlẹ́gàn lóògùn tá ò mọ ó dára púpọ̀ ká má fi rọ̀ sí. Ẹ má ba wọn sọ̀sọ̀kúsọ. Àyìnlá ọmọ wúrà ọmọ ẹ ló kọ́kọ́ fi kọ́ ni ọmọ tó bí. Sọ fún wa pé gbogbo ohun tá à ń ṣe lé ní ìtàn ni lọ́la o. Bẹ́ẹ̀ni. Ó bẹ́tà ká máa kọ ìtàn tó dálẹ̀ nítorí tá a bá dàgbà. Ilé granny wa láyé John. Ilé alámọ̀ ní Austria ni ó wà ń bẹ́ẹ̀ dọ́là ọ̀sẹ̀. Ilé wa ní Austria tó wà ní Agboolé Fèké mọ ní Totoro níbí ìbàdàn. Austria kan náà wà ń bẹ́ ilé pákó ni. Pákó ni wọ́n fi ṣe dẹ́kìn. Yàtọ̀ sí step lọ sí òkè. Nígbà yẹn. Kì í ṣe gbogbo èèyàn ni Ọlọ́run fún ní agbára láti ra sìmẹ́ǹtì. Bí nǹkan ṣe ṣíìpù tó ń gbà yẹn. Ẹni tí ò bá ní agbára àti wá ewé koro àbí wá sí Èkó láti ra sìmẹ́ǹtì. Wọ́n bìlífù pé jẹ́ ká kúkú na pákó. Ká fi ṣe dẹ́kìn. Ó yájú pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ mọ wéṣtì owó sìmẹ́ǹtì. Nígbà yẹn. Tó bá ṣe pé secondary school lè wà ní tàbí university level ní graduate.
Okay. Te ba tin jade ile ti wa ise ti wa. Moto gan ti wa. Moto ti wa. Messenger o ti wa. Then nigba yen. Then from 1 to 3 elo ni 63 naira. Ni ni salary. Nigba ta de level 4. E ma so mo be ba n so kini o ma je ka ma ronu ni. Nigba ti mo wa ni level 4 to 5 ni owo mi di 75 naira. Enu 75 naira ni mo ti fe yawo. Ash. Enu 75 naira ni mo ra 3 in 1. Enu 75 changer. Nigba yen. Enu 75 naira. Enu 75 naira. Enu 75 naira ni mo ti ra black and white. Ash. Television. Enu 75 naira ni mo ti ra KDK. At the national farm. Then nigba yen sir. Office. And you go on for anyway, we lost his store. Then, Palomba rice. Oh, no. Apokon. Then, Turkey. Nlanla. When you say on Turkey, kilo, two, the kilo, my boy. Turkey, I'm buying something in my jam. I don't know. I shall not dang by answer. Torini si sasu la wan lo bae sasu se oko to ase my way to lo amus che ba da show me your coco se o ma le trosa sokoto elenu nla e se sa ben ngba ta ko lenu sokoto elenu nla la bo si iya ba nbo iya ba nbo tontini igba kan na irun yin na irun wa awon pong ala center party baba egba Egba aso meji e ba n gba draft e sha draft fun okan lara awon to n da seto yi lati loyinbo obirin kan December 3rd lojo bi e ba won se ma n ba da seto gbogbo okan ma fowo ranse pe any time ta ba ti jade a tun fun yin lowo si na obirin to lo mo ni awon fe ka daruko awon to awon ya wa ti olomo ti won da seto oluwa ti won se olugbowo eto yi won o dagba won o darugbo oluwa yo ma wa pelu won ile ise gbogbo wa oni jona ise sa 5000 tun ni yen sori e ọpẹ ni fun iyi ni fun eledumare ti ko fi wa le ku lọwọ ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro Caribbean Cash and Carry wà ní Rayam Excess RM139YS, Up Minister Road, South Rayam, London. Gbogbo ẹyin tẹ wà ní London pátá, ó yá ẹni ṣọlọ́dọ̀ Arahim Afro Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan. Il faut qu'on va aller voir.